Abdulrahman Olanbiwonninu Akanbi. Wọ́n wà nù OP, wọ́n wà nù PAMP. Ẹ jọ̀ọ́ ẹ yá wa ní ìṣẹ́jú márùn-ún díẹ̀ ká fi síríọ̀sì náà. Ẹ jọ̀ọ́. Bilikisti kumu. Gbogbo àwọn tá a sì jọ jókòó yẹn àti gbọdọ̀ sá lọ. Ẹ jọ̀ọ́. Bilikisti kumu fil umuri litanjahu. Afáwọ̀ Abdulrahman tó bá jẹ́ pé owó lẹ̀ ń retí ní ìjókòó yìí ẹ lè pa owó hajj. Bilikisti kumu. Tá ẹ bá sọ pé ẹ tà látòrí bíi 8 million ni pẹ̀lú ìnáwó tẹ́ ti ṣe ẹ lè pa 10. Ṣé ẹ rí àwa ni ká mọ̀ sọ àwàdó lórí burúkú àwọn èèyàn rẹ́dì láti help wa mọ́. Ẹ jọ̀ọ́. Ìgbà tí mò ń wo àfáà tó tún post flyer méjì ní alẹ́ àná àwọn àwọn báyìí pé ṣé ìpò rẹ̀ wá ti ya wèrè. Ọ̀n sòdé bọ̀ ọtún ní lónìí ọtún wá lọ́ọ́ fẹ́ mọ̀ lọ àìsùn wèrè kan àfáà àlùfọ́dí lẹ́mọ̀ bínú ẹ̀ dákun ọtún wá sọ pé ọ̀fẹ́ mọ̀ ń wò lọ àbí ẹ tó lọ ẹ lọ méjèèjì àwọn èlò ẹ̀. Bilikisti kumu. Tora alẹ́ mi ń di à mélòó lára wa. Wọ́n bá lòun kò sí tó lè ṣe tó lè rẹ̀ tó bá ti rìnrìn òfò lọ bí oṣù bíi méjì tó bá délé yóò wá gbomi ni ọjọ́ kan ààrẹ tó ti yá tó bá ti ṣe mọ́wù. Bilikisti kumu jìmọ̀ halala jìmọ̀ halala. Bilikisti kumu fili umuri litanjahu. Ẹ jọ̀ọ́ tó bá yẹ pé gbogbo àwa tá à ń dààmú nítorí wọn yìí tí wọ́n wá ń lo déédéé pẹ̀lú wa ni kò yẹ kí bí ilé gbèrò àtẹ̀yàn tí ó fún wa lówó gidi èló la pa táfò ò ti ná èyí tó jẹ́ mọ̀ pápá ń dúpẹ́ lóòótọ́ àfàfowó kun. Bẹ́ẹ̀ ni o. Àwọn ọ̀rẹ́ wa tá a mọ̀ àwọn tán lawọ́ àmọ̀ wọn àmọ́ àfà onílà tó mọ̀ pọ́n lawọ́ wọ́n họ. Bilikisti kumu. Àfà máa ń dúró díẹ̀ tán ni tí ẹ bá ń ṣe nǹkan níjọ́ wedding mi àfà dúró kò sówó kankan tó sọnù nígbà táwọn tán sẹ́ndì owó sí mi. wọ́n sọ àwọn olórí ibú tó fẹ́ ṣe face transfer àwọn sọ ọmú pé ẹ lè lọ ẹ lè fara lọ lónìí. Kódà owó mi àti ṣe wedding tán náà ń sọ fún wa pé àmọ́ báyìí wọlé àfà wọn ò jàǹbá níbi owó àmọ́ tó o bá fowó pè wọ́n tí wọ́n bá wá àwọn ò lè dá padà. Bilikisti kumu. Bilikisti kumu fili umuri litanjahu. Lónìí ẹ mọ̀ àwọn ibi tẹ́ mọ̀ waste time yín sí. Ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ àwọn ibi tẹ́ mọ̀ waste effort yín sí. Àwọn ń sọ fún yín báyìí nísìnyí lẹ́mìí àárọ̀ tẹ́ bá sọ pé ara yín yí bí rọ́bà lẹ́mìí àárọ̀ ara ni ó padà fàbọ̀ sí nígbà ó bá dọjọ́ alẹ́. Wazaru tajawuza. Ìjì òjé káwọn rí òfò kí tábà ti nàró nísìnyí pé òde lè àtọ́ exchange máìkì àlùbáṣìtì àwọn òde kan wà tó ṣe pé ẹ lọ láàrin 4 hours ẹ̀yin náà sì lẹ́mọ̀ ṣètò. Tẹ́nìkan kan ò ní là láàrin. Yóò wá dalẹ̀ àsákàrí ò lè kọ́ mọ̀ àfi tó o bá ṣòfò lókù tó ìbá ẹ̀kọ́ ló kan mọ́ tó bá yẹ pé ìsánú kámi ló ní ọ́ tó lò kankan kọ́ tó lè rí i tí ó mú àsákàrí yẹn kọ́ mọ́ yóò dààmú díẹ̀. Wazaru tajawuza. lójú ọ̀nà wátà yìí náà àlàláwo àwa náà ń lo mínítì tó gùn láì lo nǹkan kan fa. Wazaru tajawuza. Mọ̀ wò pé àwọn tó bá ti sanra wọn ò ní ẹnájì sọ ti tẹ́sì dádì ẹ̀ wò. Fili ududi litufulihu. Wazaru tajawuza. Fili ududi litufulihu. Mọ̀lánà Sheikh Abdulkadir. Àrídùnnú yóò. Kí àfa lu ara fún yín ká wá láti ìlú Èkó pé ẹ wá defense ẹ̀sán ọ̀fẹ́ ẹ wá dá padà fún wọn gbogbo èèyàn kan ló lè ṣe bẹ́ẹ̀ àwọn tẹ́yìn náà bá ti ń pè tán lóyún lọ́dọọdún tẹ́yìn náà bá ti ń pè tó bá ti dé àwọn ọdún kan tẹ́yìn bá ti rí wọn lò ẹ̀yin náà mọ̀ pé wọ́n mọ́. Ẹ gbàgbé ẹ jẹ́ ká bọ́ọ̀lẹ̀ báyìí ná. Foreign Àkànbí o. Mẹ̀nẹ́jà yìí tẹ́ nídìí àti fún yín. Ẹ jọ̀ọ́ Foreign Àkànbí. àbá wa. Foreign Àkànbí. Olanbiwonninu. Foreign Àkànbí. ẹ bá ń kadélẹ̀. Foreign Àkànbí lámì ìṣtìhárì àṣírínà. àfà. Foreign Àkànbí. pàmì ta lè sọ pé àtà lójú ọ̀nà after 7 la gbéra kó lé lójú ọ̀nà ní táyà ti fọ́ ẹlẹ́ẹ̀kejì tí ó ṣe wá rí ní láyé a sì ra táyà tuntun
tá a bá sọ pé ní ìfẹ́ gbé owó epo 60,000 kò gbé táyà ìfẹ́ ò débẹ̀ yẹn níjọ́ wedding mi 5 naira tó nánú mo tún wá pé kó wá náwó fún mẹ́mí olórí ibú tún ná 5 naira. Foreign àkànbí làmì sí àárín àṣírí náà. àwa kó gbogbo ẹ̀jọ́ àtúnwá sẹ́kùn lánàá. Ọlọ́run jọ ẹni mo fẹ́ fi 100,000 sẹ́ni 5 naira àárín ni. Foreign àkànbí làmì sí àárín àṣírí náà. àtúnwá rí i pé ní ẹ̀ ń dúpẹ́ lóòótọ́ àwọn aṣọ tẹ́ ti ń lò bọ̀ látọdún mẹ́wàá yẹn ẹ ti bọ̀ àwọn kan. Foreign. àrólé ni wọ́n bá ti bọ̀ lásọ bá ń jọ máa tí àìkọ́ gbé fún dakina. Foreign. ẹ̀wù bá pàṣẹ sọfẹ́ ṣòkòtò tó délẹ̀. Foreign. ó tún wá dé fìlà fà rẹ̀ sí. Foreign àkànbí. aṣọ yìí ó máa sọ yìí kí n tó mọ Foreign. Foreign àkànbí. aṣọ yìí tí n bá bá lọ́dọ̀ dakina wa lóṣogbo màá mọ̀ pé Foreign ló ní. ìwọ wá wo aṣọ yẹn lónìí pé kò lè wọ lónìí òde alẹ́ ló yẹ kó jẹ́. Foreign àkànbí o. ẹni tó ní gan kò lè ràn fọ́mọ rẹ̀ níbi tó ti bàjẹ́ sí lọ́wọ́ rẹ̀. Foreign. mo mọ àwọn míì tó tún wọ̀ bọ́ ìwọ lọ́sẹ̀ mi kí ni lọ́bọ̀ mi. Foreign. àwọn yìí.